jayi be na ni ede ayo to la yo se ro warara ti o be gija kale ewo ati se o ti jina ipele meta ototo ni ma mu wa fi lola ewo series 38 series 39 series 40 ewo o ti pon le biba ohun la ku papo lola e ma mu dade ayo be iba ta le mi je omo ti olodumare yo nu si bata na bi heri mo fe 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 ilu baba awon ilu abilu komo nene komo lasha komo nilu komo loro simo nile komo lagbo emi la gburu ma do ti se omo nkan bi ayan o dojo mi ojo re I love you my people.